níkàlẹ̀ owó kẹ́mú tọmọ torí naturopath Kẹ́mi Lobsam ti ṣetán láti wá tọ́ wa sọ́nà nípa ìlera ó yá o. Ẹ káàbọ̀ padà láti òdì kejì. Your health is a priority nílé iṣẹ́ Lobsam Natural Clinic. Ìlera yín ló jẹ wá lógún. Ìyá wa èwo la fẹ́ mú gbọ́ lé ní torí ọ̀sọ̀ọ̀sẹ̀ là ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ ṣé olótù. Àkòrí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí òun náà ni the sign and symptoms of poor health. Àwọn àmì tí a máa rí tá a máa jẹyọ nínú àgọ́ ara wa tí ó máa jẹ́ kó di mímọ̀ fún wa wípé nǹkan kan ti ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara yẹn. Àbí ká tún sọ wípé àwọn àmì tó jẹ́ wípé a gbúdọ̀ fọwọ́ rọ́ sẹ́yìn. Like the things, the signs and symptoms, the feelings tó jẹ́ wípé tó bá ń ṣẹlẹ̀ sí wa. Ṣé wọn ká àwọn kankan máa ṣẹlẹ̀ nínú àgọ́ ara tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ bó ṣe ń ṣe wá wọn ò ní kọbi ara sí. That will tag as ignorance. Fún àwọn tó ti ń gbọ́ ètò wa láti ilé ìwòsàn Lobsam Natural Clinic, a máa ń sọ none of it, none of any sign and symptoms ó kéré ó tóbi ni ó yẹ ká fi ọwọ́ rọ́ sẹ́yìn nítorí pé nǹkan kékeré lẹ́ni tí a bá kọbi ara sí tá a bá múra sí ìtọ́jú ó lè di ńlá. So we want to look at the sign, àwọn àmì àwọn kọ̀ọ̀kan tó ti ń ṣẹlẹ̀. So tabadẹ̀ tí ń gbọ́ kì í ṣe pé ká kọ̀ gbọ́ lásán. Ohun tá à ń try láti ṣe ni wípé ká gbé ìgbésẹ̀ ká lọ ṣe ohun tó tọ́ ká lọ sí ilé ìwòsàn ká lọ ṣe àyẹ̀wò ara wa nítorí pé àmì ara ó máa ń jọra. Pàápàá jùlọ tó máa sọ wípé èèyàn ní ẹ̀fọ́rí ohun tó máa kọ́kọ́ wá sí ọkàn èèyàn téèyàn bá sọ wípé ẹ̀fọ́rí ni wípé wọ́n lè ní ó ti ní àìsàn ibà. Ó ṣeéṣe kí ẹ̀fọ́rí yẹ kó má lù mọ́ ibà. Tí ẹ̀jẹ̀ bá kù díẹ̀ káàtó oxygenated blood láti kọjá sí orí ó lè mú ẹ̀fọ́rí wá. Téèyàn bá ṣe wàhálà ní àṣejù ó lè mú ẹ̀fọ́rí wá. Téèyàn ò bá rórun sùn ó lè mú ẹ̀fọ́rí wá. Tí ìfúnpá bá ga ní àgàjù ó lè mú ẹ̀fọ́rí wá. Ṣé rí pé a ti ń ka nǹkan bíi 4-5 báyìí lórí ẹ̀fọ́rí. So ẹ jẹ́ ká wá wo ẹni tó jẹ́ wípé ó ní ẹ̀fọ́rí yẹn. Oògùn èwo ló máa lò nínú márààrún? Ṣé oògùn pé kẹ́jẹ̀ kó kọjá sókè ni? Àbó oògùn kó lè sùn ni? Àbó oògùn ìfúnpá ni? Àbó oògùn ti ibà ni? Ara àwọn àǹfààní tó wà nípa pé kéèyàn lọ ṣe àyẹ̀wò ẹ̀ nìyẹn. So when you now begin to mention the signs and symptoms of poor health down, ìyẹn ò túmọ̀ sí wípé ohun tá a bá ti pè yẹn nǹkan yẹn òun ló ṣokùnfà àbó òun ló ń ṣe ẹni yẹn. But we are just trying to remind us pé àwọn nǹkan kéékèèké tó ń ṣe wá yìí o ká má jókòó sílé ká lọ sí ilé ìwòsàn. Kì í ṣe wípé mo fẹ́ lọ ra oògùn ẹ̀fọ́rí. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé ìgbésẹ̀. Sí láì ṣe àyẹ̀wò òun ló máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó ṣi oògùn lò kó ṣi ìgbésẹ̀ ọ̀nà àbáyọ gbé. That's we call it mismanagement. Mismanagement. Tí mismanagement tó bá ti jẹyọ ní ìbẹ̀rẹ̀ àgọ́ ara wa nǹkan míì ló máa ń yọrí sí. So wherever we are facing our health, the next thing to do is pé ká lọ sí ilé ìwòsàn ká lọ ṣe àyẹ̀wò ara wa ká lọ ṣàlàyé fún àwọn elétò ìlera wa. So àkọ́kọ́ tá a máa mú ni when you experience chest pain is a bad sign. Ó jẹ́ àmì tí kò dára. Tí àyà bá ń dùn wá àbí àyà ń ro wá àbí palpitation in the chest. Àyà kan náà ni mo ṣe ń sọ yẹn. Àyà ń ta wá, àyà ń dùn wá, àyà ń ro wá, àyà ń já, àyà ń wúwo, palpitation pìpìpìpì. Àyà kan yẹn náà sì ni. All these things they are bad sign. So ọ̀pọ̀lọpọ̀ àwa wò ká mo ti fi àyà yẹn ṣubú nígbà tí mo wà ní kékeré. Torí pé ìṣubú tí mo ṣubú ní kékeré yẹn òun ló wá fà ńgbà tí mo dàgbà yìí tó wá fi ń dùn mí. Ó ṣeéṣe kó má jẹ́ ti ìṣubú kékeré yẹn. Òun lá wá fà á táwa di wípé ìgbà tó yẹ ká tètè gbé ìgbésẹ̀ láti yanjú ẹ̀ ohun tó fà ká mú kúrò
When you have too much cholesterol, you can experience it. Tabanius àìsàn ọgbẹ́ ẹnu, we can experience it. If we have difficulty in our respiratory system, ní mímí wa, ó ṣeé ṣe kó fi àyà dùn wá. So ẹ jẹ́ ká wo oríṣiríṣi àwọn nǹkan ló lè fà á. Tí ìfúnpá bá ga lágàjù, ó lè mú àyà jíjá wá. Tí inú gan ò bá dùn, depression, emotional life, anxiety, ẹ̀rù, ó lè mú àyà jíjá wá bíi pé ikú ti dé, ikú ti dé, ikú ti dé. So oríṣiríṣi ló lè fà á. So don't just go to where there's any medication. Mo fẹ́ ra oògùn àyà jíjá, mo fẹ́ ra oògùn àyà dídùn. Kọ́kọ́ lọ ṣe ìwádìí. Kí ló fà á? Ohun tó fà á tó fi ń dùn. So to everyone experience chest pain, difficulty in the chest pressure, palpitation, ó jẹ́ àmì tí kò dára. Kì í ṣe àmì. So tá bá dẹ̀ tún ní ká bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ó ti tọ́dún 5 tó ti ń ṣe mí, ó ti tọ́dún 3 tó ti ń ṣe mí. Ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀nà àwọn sọ wípé àìsàn ọgbẹ́ ẹnu ni. Ṣé bá mọ àìsàn ọgbẹ́ ẹnu tá a mú lọ́wọ́ kékeré yẹn? Mo máa ń sọ ẹni tí àìsàn ọgbẹ́ ẹnu ń ṣe kò lè sọ gan pé àìsàn ọgbẹ́ ẹnu ló ń ṣe níbi tó burú dé. Ṣé àwọn tó yìí sọ pé I have ulcer, mo ní àìsàn ọgbẹ́ ẹnu yẹn, wọn ò tí ì rí fìrífìrí ẹ̀. Wọ́n sì rí fìrífìrí ẹ̀ ni, wọn ò tí ì rí original ẹ̀. So when you have any issue of such nínú àgọ́ ara wa, ẹ má jẹ́ ká jókòó sílé, ẹ jẹ́ ká lọ sí ilé ìwòsàn, ká lọ ṣàlàyé fún àwọn dókítà wa kí wọ́n tọ́ wa sọ́nà, ká dẹ̀ ṣe àyẹ̀wò. Number 2 is sudden weight gain or weight loss. We are looking at the bad signs and symptoms that something is wrong. Something is happening that it shouldn't be neglected. Ajẹ́yàn tó lómi lára tẹ́lẹ̀. Kìdẹ́ ṣe wípé bóyá a gbé ìgbésẹ̀ láti di wípé mo fẹ́ jò díẹ̀. Akọ̀dédé rí wípé àwọ̀ yẹn, sísanra yẹn, ó bẹ̀rẹ̀ sí ní lọlẹ̀ fún ara ẹ̀. Nígbà tí bọ́ọ̀lù bá yọ jò. Kí ló ń yọ wa jò? Ọ̀pọ̀lọpọ̀ wa ó lè jẹ́ bí ẹ̀yọ́ ṣíṣe ni yíyọ wọn ti bẹ̀rẹ̀, because tí ẹ̀yọ́ bá ti pọ̀ lápọ̀jù, it will create reduction in your stature, in your weight for us. Tí ìrònú náà bá wà, ní ọ̀pọ̀ ìgbà mo máa sọ kò ṣe oúnjẹ ló ń jẹ́ kéèyàn sanra tọkàn bá balẹ̀. Tí ìrònú bá pọ̀ lápọ̀jù, ó lè mú kéèyàn já. Ẹ̀dẹ̀mọ̀ tí ìrònú náà bá tún wá pọ̀ lápọ̀jù, ìfúnpá ṣe kí ni? A máa ga. So when you just notice a drastic change in your stature, in your weight, tàbá àwọn ìwọ̀n wa tẹ́lẹ̀ a máa ń weigh 70 kg 80 kg these days 40 45. In fact tàbá ti ẹ̀ ń lọ́gọ́ lójú títì gan dàbí pa fẹ́ ṣubú, kò sí okun mọ́. Ó jẹ́ àmì tí kò dára. Ẹ jẹ́ ká lọ sí ilé ìwòsàn, ká lọ ṣe àyẹ̀wò gbogbo ara yẹn, kán wo omi wa, kán wo ẹ̀jẹ̀ wa, kán wo àwọn nǹkan tó láti wò. Kì í ṣe wípé a máa fẹ́ lọ ra oògùn tó máa jẹ́ ká sanra. You have to look at the underlying factor first. Kí ló fà á tí mo fi ń yọjò? Then the solution will now come. Bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ wípé kò lómi lára àbísìn ó lómi ó pẹlẹbẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá di wípé ó bẹ̀rẹ̀ sí ní sanra. Ó sanra àbáàdì. No, there are some medications, there are some treatments tó jẹ́ wípé tá bá ń là kọjá àbí tá bá ń lò wọ́n á ti jẹ́ kó di mímọ̀ fún wa ní ilé ìwòsàn pé àwọn nǹkan tá à ń ṣe fún àwọn nǹkan báyìí ó ṣeé ṣe kó mú ara sísan wá. Ṣùgbọ́n tí a bá bára wa nínú ìkóríta yìí, ẹ jẹ́ kó di mímọ̀ fún wa wípé nǹkan kan ti ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara yẹn. Ó jẹ́ àmì tí kò dára tó jẹ́ wípé we need to go to the hospital. Tó ẹja tún sáré dé òdì kejì ká jẹ iṣẹ́ méjì torí ìyá wa fẹ́ ṣẹ́ omi mu. À ń bọ̀. Zainene anyarume ila yoburo ni mesibe anne awole Lopsam Natural Health Care Clinic be e kama kaonika alafe ehun ono mewuni o anyama meune ho okwo ni are ni asushe wa o ma he o junto wa ni Lopsam Natural Health Care Clinic wana check wa o Lopsam ra ko machine oyibo be we ti rodu de car down ni deso tereso machine abisa se be na bika o ine wa o ine chuku inenyi onyaranya aba ne boni machine ba se to he aba hono onyere sana boro ka wenu
dẹ́wà wọn ní ha ẹ bá ká o Lopsam Natural Health Care Clinic ọ̀jẹ̀rẹ̀ yẹn àwọn lórí ògbòrò oníwèé ọ̀nà wá sí nínú kò iná wọn ọba ha Natural Clinic yìí lọ ilé ẹ̀ ní èmi tọ́jú ọ̀la Lopsam Natural Health Care Clinic yìí number 26 Ayégúnlẹ̀ street ọ̀bẹ̀dẹ̀ High Court gate Àkúrẹ́ wọ́n á bẹ́ẹ̀ mẹ́nẹ̀ dẹ̀bà tẹ̀ ká wọn ara ẹ̀ ní àsọ̀rẹ́sọ̀ ìsọ̀yìn o àyínsọ́ ní wéèsì kàwé wùsì yẹn náà bẹ́ẹ̀ ni 0803 8177 268 0803 8177 268 ohomori ọ̀sẹ̀wọ̀rọ̀ ẹ̀ àmín. kókó jànjàn inú ayé wàhálà lórí àwọn ọmọ àti kílà jẹ kílà mú lè mẹ́mi lọ lójijì tá a bá kíyè sọ̀rọ̀ ìlera ara wa èyí ló mú kí iléeṣẹ́ Lopsam Natural Health Clinic kalẹ̀ láti máa pèsè àlàáfíà tó péye ń gbogbo èèyàn lọ́nà ìbílẹ̀ tewétegbò pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n kalẹ̀ ní gbogbo wákàtí lójoojúmọ́ pẹ̀lú owó péréte tí ò fani lápòyá Lopsam Natural Health Clinic ń fi oríṣiríṣi àwọn ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ṣe àyẹ̀wò àgọ́ ara fínífíní àti mọ̀ tó ṣe okùnfà àìsàn àgọ́ ara àtọ̀nà àbáyọ wá ṣe àyẹ̀wò àgọ́ ara rẹ̀ kó tún ra oògùn tiwantiwa lówó pọ́ọ́kú nílé ìtò oògùn wa tí ò lẹ́lẹ́gbẹ́ àní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́lẹ́kajẹ̀ka ìtọ́jú kódà à ń ṣètọ́jú láì lóògùn bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni má fi ọ̀rọ̀ ìlera rẹ̀ jáfara ẹ yọjú sí wa ní nọ́mbà 26 Ayégúnlẹ̀ street ìdojúkọ High Court gate Àkúrẹ́ tẹlifóònù 003-817-7268 lórí Instagram Lopsam_NHC lórí YouTube Lopsam Natural Health Clinic ìlera yín ló jẹ wá lógún. ẹ jẹ́ n kọ́kọ́ sọ fún yín ná gbogbo àwọn ètò tá a ti ṣe sẹ́yìn ọdún kan ní méjì mẹ́ta mẹ́rin márùn-ún gan ẹ lè rí wò ẹ kàn lọ sórí gbogbo social media platforms YouTube X tó ń pè ní Twitter tẹ́lẹ̀ Facebook ní àbí eléyìí tọ́wọ́ yín bá ẹ kàn tẹ Lopsam Natural Clinic Lopsam Natural Clinic agbésíta jàǹtó bí ọmọ tuntun ni ìyá wa. ẹ ṣe olóòtú then fún ti àwọn tó máa sọ wípé they have a kind of pains ara dídùn ara ríro pains may be mild or chronic nínú àgọ́ ara pain are signs àmì ní pains jẹ́ nínú àgọ́ ara is a sign that something is wrong. Bẹ̀rẹ̀ láti lower abdominal pain bí abẹ́ inú your pelvic region your waist kọjá lọ sí ìbàdí when you experience it it's a bad sign. Kì í ṣe gbogbo ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àyà mo ti ní jẹ̀dí òun ló ń jẹ́ kí ìbàdí kó ro wọn. You know that somebody who have infection you can have pains ní ìbàdí. Most men now that are battling with prostate ìbàdí náà ni. People that have issue with UTI pelvic yìí náà ni. Àwọn obìnrin gan tán la ìfibẹ́ kọjá pelvic yìí náà ni. People that want to have hernia this same pelvic yìí náà ni pains yẹn àti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká tún wọ ẹni tó jẹ́ wípé ó ń jókòó jù ìbàdí náà ni. So how do you now identify which is which? So ọ̀pọ̀lọpọ̀ ti ń la àwọn kòkòrò àrùn kọjá tó ti fún wọn ní àmì ìbàdí dídùn. But because they are kind of people tó yẹ pé iṣẹ́ wọn la ìjòkó kọjá wọ́n wá wò pé ìjòkó iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn òun ló fà á. In fact lóòrèkóòrè mo máa ń sọ tó bá ní ìkankan tó kù tí ò yẹ ká ṣe kì í ṣe àyẹ̀wò bíi pé ká má ṣe àyẹ̀wò. It's very very important. The earlier the better. Ignorance ni wípé ká sọ wípé a ṣe àyẹ̀wò ọ̀pọ̀lọpọ̀ àlọ́gbà kí ni mo fẹ́ lọ ṣe àyẹ̀wò fún àbọ̀rọ̀ ṣe àyẹ̀wò ara mi báyìí náà máa sọ wípé eléyìí ń ṣẹlẹ̀ ó better ká gbọ́ wípé eléyìí ń ṣẹlẹ̀ it will prepare us. Everything is not drug, everything is not an injection. There are some precautions, there are some counseling that will follow your results that at least you can abide. Tó jẹ́ pé a sì máa ran àgọ́ ara yẹn lọ́wọ́. Ẹni tó ní àìsàn ìtọ̀ ṣúgà ó lè mọ ara dídùn orókún dídùn ẹsẹ̀ dídùn because ibi tó yẹ kí ẹ̀jẹ̀ wà the sugar will dominate the place. But our conclusion is ẹ̀jẹ̀ dúdú ni kò sẹ́jẹ̀ tó dúdú o. Aroma alẹ́ ogun ni. A lot of people now they have a build up of uric acid. The kidney filter is damaged. The kidney is unable to filter the waste in the blood.
it cannot separate it. So Adam amamu fatigue ara ríro dání ẹsẹ̀ dúdú, but the conclusion is it is ẹ̀jẹ̀ dúdú, whereas the kidney is what is sparkling up. So the earlier the better. When you notice any kind of pains nínú àgọ́ ara wa, ọwọ́ ni, ẹsẹ̀ ni, ìbàdí ni, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ ká lọ ṣe àyẹ̀wò. I was telling somebody sometimes, I said, nínú àìsí yẹn, ìwọ̀nba lára owó tí a gbà bí oúnjẹ ṣe ṣe pàtàkì, bẹ́ẹ̀ náà ni àyẹ̀wò ara wa. Ẹ jẹ́ ká divide. Okay, this will go for food. This will go to examine my health. Àdèmá ń sọ kì í ṣe gbogbo ẹni tó ṣàìsàn nìkan ni kó lọ ṣe àyẹ̀wò. Àwa gan tí a wà ní ìlera pípé, ẹ tẹ̀ jẹ́ ká lọ wo àgọ́. Not until you get to hospital and you said, I have headache, I have stomachache. You can enter hospital and said, mo fẹ́ examine ara mi. I want to see if there's anything. Because kí àìsàn tó jẹyọ, ó ti dé level tó yẹ wípé àgọ́ ara yẹn ò lè bear it. The moment you start complaining, that is when the body cannot bear it anymore. Kò ṣe ọjọ́ tí a bẹ̀rẹ̀ complain yẹn ni àìsàn yẹn bẹ̀rẹ̀. So ẹ jẹ́ ká rí wípé à ń ṣe àyẹ̀wò ara wa lóòrèkóòrè. The other one is changes in our appetite. No, the economy is good now. So tá bá rí báyìí ẹni tó ń jẹun púpọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń sìn tí ò bá jẹun, ọ̀pọ̀lọpọ̀ ni wàá sọ pé ó tiẹ̀ dá ẹnu ọjọ́ mẹ́ta tó tiẹ̀ jẹun gan oúnjẹ báwo ni kí tẹ̀yẹ sọ pé ilá tòrò. It happens especially to the children. Ṣé mọ̀ pé àwọn ọmọdé bá àwọn ọmọ bóyá oúnjẹ wọn níta bó oúnjẹ òun, ẹ mọ̀ àwa ìyá àti bàbá lálẹ́ máa wò pé ẹ jẹ́ ká fi ṣe 101 àbí 011. Bó ṣe àwọn ọmọdé tọmọdé bá ti di wípé wọ́n gbóúnjẹ àárọ̀ fún, ó ní no, I'm not eating. Ọ̀sán no mommy, ó tún dalẹ́ no mommy. Ó yẹ ká ti mọ̀ wípé nǹkan kan ń ṣẹlẹ̀. Changes in appetite is a bad sign in the body wípé nǹkan kan ó ń ṣẹlẹ̀. Ọmọ tó ń jẹ, ọmọ tó yẹ wípé kó tó róúnjẹ tó bá gbọ́ òórùn gan àti máa what are you cooking? Kí ló ń rùn báyìí? Tó yẹ pé ara ẹ̀ máa ti yá sóúnjẹ. Àgbàlagbà náà ara máa ti yá. Àwọn dáàdì wa nulẹ̀ wá ti pè wá ní ọ̀pọ̀ ìgbà pé ẹ bá wa ẹgúnyọ́dè wa, ẹrù àmàlàdè wa. Ó wá di wípé wọn ò tiẹ̀ pè, wọ́n tún wọlé gan, wọn ò bẹ̀rẹ̀ oúnjẹ. Nǹkan kan ń ṣẹlẹ̀. When you have changes in your appetite, ó di wípé nǹkan kékeré àti jẹ́ báyìí, ikùn ti tóbi, adẹ̀rẹ̀ jẹ́ yóò tó jẹ́ pé a máa ń jẹ oúnjẹ púpọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn àmì kéékèèké tí a kọbi ara sí wọ̀nyí, it goes a long way in our health. Ó yẹ ká tètè lọ ṣe àyẹ̀wò ara wa ká mọ ohun tó fà á. Another one is shortness of breath. Mímí wa. Just like people will call high blood pressure a silent killer, hypertension a silent killer. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ mímí, the respiratory system. Tabati very very important. Tabati ń rí wípé mímí wa yálà is too fast àbí is short, kò jálẹ̀ tán àbí kò gòkè tán àbí okay. A lot of people dey stays in upstairs in a story building tó yẹ pé a máa ti mú staircase gùn pam. Ó wá di wípé agun méjì àtúndúró, agun mẹ́ta àtúndúró. Ẹ jẹ́ ká lọ sí ilé ìwòsàn. Or maybe you notice that you experience a kind of seizure fún bí ìṣẹ́jú àáyá kan sí méjì. Ó yá mímí tún gbéra is a bad sign. When you know that your breathing is not sound enough, ẹ jẹ́ ká lọ sí ilé ìwòsàn. That we have a lot of respiratory disorder. Pneumonia is there, asthma is there, inflammation of the lung is there, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká lọ sí ilé ìwòsàn. Kò síbi tá a máa lọ tá a ní a fẹ́ lọ ra oògùn mímí, oògùn tí màá máa fi mí dáadáa, bí kò ṣe wípé ká lọ ṣe àyẹ̀wò. What is blocking the lungs? What is causing the congestion? Kí ló ń fà tí mímí yẹn ò fi jálẹ̀ dáradára? Kí a lọ ṣe àyẹ̀wò. Eléyìí ti kọjá wípé ẹ jẹ́ ká fi nǹkan wọ ní àyà, ká fi wọ lọ́rùn pé kí mímí lè ṣe. Okay. Bàbá àgbàlagbà, mo rí pé bí ìyá wa ṣe ń sọ̀rọ̀ yẹn,
ọkàn yín náà ó ṣe pì. ó béèrè kọ́kọ́ ọjà sẹ̀lúkù mi lè fọ ó lò mẹ́rin kọ́ bá ti lọ sílé ìwòsàn kọ́ ya gbàtọ́jú ààrẹ ìbọ̀ fún àti débẹ̀ lọ́rọ̀ kára yákálẹ́ tẹ̀lẹ́. ṣé májíkì náà rẹ̀. bí irú ìgbà wo lèèyàn yóò mọ́kàn síbọ̀ mọ́tẹ́ yìí lọ ya gba ìtọ́jú ìgbà olóyèké àrètí èsì lè dáadáa. ẹ ṣé bàbá mo máa ń sọ there is no abracadabra in health. ìtọ́jú wa they are in stages. ẹ jẹ́ ká wo ẹni tó jẹ́ wípé ó ti ń la àìsàn lọ ọdún 10 ọdún 15 àtẹni tó ti sọ wípé ẹnu bí ọjọ́ mẹ́ta yìí ni òun bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí òun. So you should know that their response to healing ó máa yàtọ̀ síra. Body chemistry wa ó kó apá kan, ẹ̀jẹ̀ wa gene wa ó kó apá kan. Then there are other things. Ṣé kò sí kòkòrò àrùn nínú àgọ́ ara yẹn? Is the body not acidic? So there are a lot of factors that determines our healing àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So this topic we can't finish it today. There are still a lot more tó bá di ọjọ́ mẹ́jọ àtẹ̀síwájú. Tábà wá rí èèyàn tó ní ìbéèrè nọ́mbà ò lẹ́rù kó yẹ kó pè sí. 08038177268. lẹ́ẹ̀kan sí. 08038177268. gbogbo ẹ̀yin tẹ́ bá wa lórí ẹ̀ tàbí tẹ́ fẹ́ gbọ́ gbogbo àwọn ilé tá a ti ṣe sẹ́yìn ẹ lọ sórí Lopsam Natural Clinic ní gbogbo social media platforms Facebook ní YouTube ní X ní tẹ́ ń pè ní Twitter tẹ́lẹ̀ ẹ lọ sí gbogbo ẹ̀ tàbí tẹ́ bá nídìí ìbéèrè lórí WhatsApp nọ́mbà tó ń pè lẹ́ẹ̀kan yẹn ni títí dọjọ́ mẹ́jọ tá a tún pàdé lórí àkọ́tún ètò òkè kó rire ìyá wa àwọn mọ̀sínú mọ̀síkù náà ni double congratulations mo kíra mi kú oríire títí dọjọ́ mẹ́jọ àlàáfíà àlàáfíà ilẹ̀ àlàáfíà àlàábà yín ẹ kú kalẹ̀. ojoojúmọ́ kì í dédé nìyẹn jẹ jíjẹ yé yàn tẹ́. bá a ti gbàgbé fi àrẹ̀ yé ba ara wa jẹ́ ó pọ̀ jù. nínú ẹ̀rẹ̀ jíjẹ rẹ̀ yìí. bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ nínú tewétegbò àtẹ̀hó. òun wa ti lè rí àtúnṣe ni. iléeṣẹ́ Lopsam Natural Clinic. ó dẹ̀ mójútó dédé rògbòdìyàn àgọ́ ara ni. jáwé gégbò ó pọ̀. mọ́pọ̀lọ́ pípẹ́ gbé kalẹ̀. lọ́hí àgọ́ ara ènìyàn. juwaka ṣàtúnṣe yóò péye. mú ara dúró dáadáa. dídèdè sọ̀pọ̀sọ̀pọ̀ jẹ́gbọ̀njẹ̀gbọ̀n. gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ àti rántìrántì yóò ra hí àgọ́ ara mẹ́rẹ́gẹ kíá. ẹ wà ní híjẹ̀ nìyẹn kámú gígán rẹ̀ bisá kan mọ́. jẹ́nìyàn máa lè tẹ̀ mọ́lẹ̀ mú nílẹ̀. àti wàhálà àìrójó. gèdè ara yẹn yán nẹ. yẹjanẹjẹ. ronegorogo. kanegoigoya kò jẹ̀gbọ́n. lóyìn mi nàjọ́ èmọ̀ fọ́fọ́ yéye. tètè ká lọ sí iléeṣẹ́ Lopsam Natural Clinic. yóò ra nọ́mbà 26 àdúgbò ayégúnlẹ̀. yóò dojúkọ High Court Nàkúrẹ́. ọjọ́ wo tó bẹ̀ júwe bá àwọn ọ̀jọ̀gbọ́n dókítà. dédé wákàtí yóò ráyè ń sẹ́yìn. mama méjì jẹ kànájú o bá fẹ́ wá ṣàyẹ̀wò. iná fìfo jẹ́ mú wáyé. ju o bá dẹ̀ rí fẹ́ húbò yé dùn ẹ̀ nára. àyẹ̀wò ara àti láàmú májèlé yíyẹ jíjẹ kéjíjẹ ti kó ara kú o. pàṣẹ kókó. hello ran 08038167268. Lopsam Natural Clinic. ọ̀nà ìpèsè òyìnbó ní í ṣe pẹ̀lú ìlera ọ̀nẹ́.